Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, ọlọ́run wa, Hosanna yẹ ọ́. Ẹ ṣé o bàbá, máa jọba lọ, Olúwa, máa jọba lọ, Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yé o Jésù, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ láyé mi. Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yé o Jésù, máa jọba lọ Olúwa. Olúwa ògo, ìyìn àti ọlá ni fún orúkọ yín láé àti láéláé. Ìjọba tí ò ní ìpẹ̀kun ni ìjọba yín, ìjọba ayérayé, ìjọba ìmọ́lẹ̀, ìjọba tí a fẹ̀jẹ̀ Jésù Kristi rà padà, ìjọba tó gbà wá kúrò nínú agbára òkùnkùn, tó sọ wá sínú ìjọba ọmọ rẹ̀, nínú èyí tí a ti ní ìgbàlà, ní èyí tí a ti ní ìdáǹdè. Olúwa ògo ni fún orúkọ yín o. A dúpẹ́ nítorí pé ẹ wà nípa tiwa ní gbogbo ìgbà. A dúpẹ́ torí pé ẹ pa ẹnu ọ̀tá mọ́, ẹ pa ẹnu òkùnkùn mọ́ lórí ayé wa. Olúwa ògo ni fún orúkọ yín. Jésù, bá tó ṣe wá síwájú yín ní àkókò yìí, àdúrà wa ni pé kí ẹ kọ́ wa, kí ẹ fọ̀rọ̀ yín ràn wá lọ́wọ́, kí ọ̀rọ̀ yín kó jáde sí wa gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ àti ọ̀rọ̀ ìtùnú, kí ọ̀rọ̀ yín kó gbà wá, kó ṣẹ̀dẹ̀ sí ìdáǹdè nínú ayé wa fún ògo ẹ̀yin Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi, Olúwa ni a gbàdúrà. Àmín. Ibi kíkà wa ní àkókò yìí ní ìwé Kọ́ríńtì kejì, orí ìkíní. Kọ́ríńtì kejì, orí ìkíní, láti ẹsẹ̀ ìkẹta títí dé ìkẹrin. Olùbùkún ni Ọlọ́run àti bàbá Jésù Kristi Olúwa wa, bàbá ìyọ́nú àti Ọlọ́run ìtùnú gbogbo, ẹni tí ń tù wá nínú ní gbogbo ìdààmú wa, kí àwa pẹ̀lú kí a lè máa tu àwọn tí ó wà nínú ìdààmú nínú nípa ìtùnú náà tí a ń tu àwa fúnra wa nínú láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ẹ jẹ́ kí n tún kà. Olùbùkún ni Ọlọ́run àti bàbá Jésù Kristi Olúwa wa, bàbá ìyọ́nú àti Ọlọ́run ìtùnú gbogbo, ẹni tí ń tù wá nínú ní gbogbo ìdààmú wa, kí àwa kí a lè máa tu àwọn tí ó wà nínú ìdààmú nínú nípa ìtùnú náà tí a fi ń tu àwa fúnra wa nínú láti ọ̀dọ̀ Ọlọ́run wa. Ohun tí a ń wò òun ni ìrúbọ fún ìgbàlà àwọn ẹlòmíràn. Ìrúbọ fún ìgbàlà àti ìdáǹdè àwọn ẹlòmíràn. Ẹ rí ibi tí a kà yìí, ó sọ fún wa wípé Ọlọ́run bàbá wa ó ń tù wá nínú. Ìdí tó sì fi ń tù wá nínú ni pé kí a lè jẹ́ ìtùnú fún àwọn ẹlòmíràn. Ọlọ́run tu àwa kan nínú, ó mọ̀ọ́mọ̀ yàn láti jẹ́ ìtùnú fún àwa kan. Àwa tí Ọlọ́run wá tù nínú yìí, àwa náà wà á jẹ́ ìtùnú fún àwọn ẹlòmíràn tí wọ́n ní àǹfààní láti gba ìtùnú yìí láti ọ̀dọ̀ Ọlọ́run, tàbí tí Ọlọ́run gan fúnra rẹ̀ yàn wípé láti ọ̀dọ̀ wa ni wọ́n ó ti gba ìtùnú. So ó fi hàn wípé kì í ṣe gbogbo ènìyàn ni ó ní àǹfààní sí ìtùnú fúnra ara wọn láti ọ̀dọ̀ Ọlọ́run.
pé ọ̀dọ̀ Ọlọ́run ni ìtùnú tiwọn, ìdáǹdè tiwọn, ayọ̀ wọn yóò ti wá. Àwa ni Ọlọ́run rán. Àwa tí a ti gbà látọ̀dọ̀ Ọlọ́run, àwa la ó lọ fún wọn nínú èyí tí àwa gbà. A ò lè sọ báyìí wípé gbogbo ènìyàn ẹ̀yin ẹ tọ̀ Ọlọ́run lọ. Àwa tí Ọlọ́run ti fún láǹfààní, àwa tí a ti pè síbi pẹpẹ àánú, tá a ti pè síbi pẹpẹ oore ọ̀fẹ́, àwa la ó wá jáde, la ó lọ wá àwọn ènìyàn tí wọ́n wà nínú ìdààmú táwa náà máa tù wọ́n nínú. So eléyìí ló mú un ṣòro fún wa wípé ẹ jẹ́ kó oníkálukú kó lọ sọ́dọ̀ Olúwa. Bẹ́ẹ̀ ni lóòótọ́. Ṣùgbọ́n ohun tó dájú ni wípé ẹnìkan ni yóò jẹ́ ẹbọ fún àwọn ẹlòmíràn. Ó fi hàn wípé gbogbo oore ọ̀fẹ́ àti àánú tí a ń gbà, a ò gbà nítorí tiwa nìkan. Bí ẹnìkan bá sọ wípé ẹ ò lè pa mí, mi ò lè kúkú yín, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run kò tí ì mọ nǹkan tó ń sọ ní. Nítorí pé Ọlọ́run fi wá, Ọlọ́run pè wá láti jẹ́ ẹbọ ààyè fún àwọn ẹlòmíì, kí a lè jẹ́ ìtùnú fún àwọn ẹlòmíì, kí a lè jẹ́ ayọ̀ fún àwọn ẹlòmíì. Ohun tó ṣe pè wá nìyẹn o. Ohun tó ṣe pè wá nìyẹn o. Ẹ gbọ́ nínú ìwé Jòhánù orí ìkẹrin, Jòhánù orí ìkẹrin, ẹsẹ̀ kẹtàdínlógójì títí dé ìkejìdínlógójì. Ó ní nítorí nínú èyí ni ọ̀rọ̀ náà fi jẹ́ òtítọ́. Ẹnìkan ló ń fúnrúgbìn, ẹlòmíràn ló sì ń kórè jọ. Mo rán yín lọ kórè ohun tí ẹ kò ṣiṣẹ́ fún. Àwọn ẹlòmíràn ti ṣiṣẹ́, ẹ̀yin sì ń kórè làálàá wọn. Bí Ọlọ́run ṣe ṣe ètò ayé nìyí, bí Ọlọ́run ṣe ṣe ètò wa nìyí, kí ẹnìkan kó máa ti ara wa dìde, kí ẹnìkan kó máa ti ara wa rí ìdùnnú, kí ẹnìkan kó máa ti ara wa rí ìgbàlà. Ẹ wo ibi tí a kà ẹ́. Ó ní ìkórè tẹ́yin ń kó yìí, àwọn kan ló ti ṣe làálàá ẹ̀, àwọn kan ló ti ṣe wàhálà ẹ̀. Ohun tí ẹ̀yin ń kó yìí, àwọn ìran kan náà ti ṣe wàhálà fún, tí wọ́n láǹfààní láti jẹ nínú ìkórè rẹ̀. Ìkórè rẹ̀ lẹ́yìn jẹ yìí. Ẹ̀yin nísìnyí lẹ́ ó tún ṣiṣẹ́ ìkórè fún àwọn ìran mìíràn. Ará nínú Olúwa, àwọn kan péréte ní ń darí ìlú, kì í ṣe gbogbo ènìyàn. Tá a bá ní ìjọba ara wa democracy, kì í ṣe ìjọba gbogbo èèyàn. Ìjọba kì í ṣe gbogbo èèyàn. Ẹnìkan ní í ṣèjọba fún àwọn kan. Bí ẹni ò bá ti ṣe ìjọba dáadáa fún àwọn kan, ọ̀pọ̀lọpọ̀ ìran ni ó jẹ̀yà. Nínú ìwé Jòhánù orí kọkànlá náà, Jòhánù kan náà orí kọkànlá, ẹsẹ̀ kọkàndínláàádọ́ta títí dé ìkọkànléníàádọ́ta. Ó ní ṣùgbọ́n Káyáfà, ọ̀kan nínú wọn, ẹni tí í ṣe olórí àlùfáà ní ọdún náà, ó wí fún wọn pé ẹ̀yin kò mọ ohunkóhun rárá, bẹ́ẹ̀ ni ẹ kò sì ronú pé ó ṣe àǹfààní fún wa kí ènìyàn kan kú fún àwọn ènìyàn, kí gbogbo orílẹ̀-èdè má bàa ṣègbé. Bẹ́ẹ̀ ni ẹ kò sì ronú pé ó ṣàǹfààní fún wa. Àǹfààní ètò Ọlọ́run ni pé ẹnìkan kó kú fún gbogbo ènìyàn, kí gbogbo ènìyàn, orílẹ̀-èdè, kí gbogbo orílẹ̀-èdè àti ènìyàn ká má bàa ṣègbé. Ẹnìkan, torí ẹ̀ ni ikú Jésù kì í ṣe ikú ara ẹ̀. Ikú fún ọ̀pọ̀ èèyàn ni. Ẹnìkan ni Ọlọ́run máa ń lò gẹ́gẹ́ bí ìrúbọ fún àwọn ẹlòmíràn. Kì í ṣe gbogbo ènìyàn ni ó kú fún gbogbo ènìyàn. Kì í ṣe gbogbo ènìyàn ni ó ṣèjọba lórí gbogbo ènìyàn. Ẹnìkan ni yóò jẹ́ ìrúbọ fún àwọn ẹlòmíràn. Ìdí nìyí nígbà tí a dé nínú ìwé Ẹ́sítérì, tí Ẹ́sítérì dórí ìjọba, tí wàhálà dé sí àwọn ará Júù. Ẹ́sítérì ti di ayaba
láti pàṣẹ Mọ́dékáì. Nígbà tó débẹ̀, mo mọ̀ pé ìwòye ẹ̀ ni pé Olúwa ṣeun. Olúwa ṣeun láti yejọ́ yìí. Ọkàn mi balẹ̀. Wàhálà tán. Olúwa ṣeun. Èmi àti bàbá alágbàtọ́ mi báyìí, a bọ́ sínú ìdẹ̀rùn. Ohun tó bá wọn kálukú kó fayé ẹ̀ ṣe. Àwa àti èmi àti ẹbí mi báyìí, a ti bọ́ sínú ìdẹ̀rùn. Ni Hámánì bá gbógun dé. Ó lóun ó pa gbogbo ìran Júù run. Ọ̀rọ̀ èdè sí di Mọ́dékáì. Mọ́dékáì ò wò pé ó pa gbogbo Júù run kó kúkú lágbára lórí òun. Bó tilẹ̀ jẹ́ pé torí ìtò náà ló ṣe bẹ̀rẹ̀ wàhálà. Ó mọ̀ wípé agbára Ẹ́sítérì ó dáàbò bò ó náà. Kò rò bẹ́ẹ̀. Ó wò pé gbogbo ìran yìí ẹnìkan wà tí Ọlọ́run lè lò fún wa. Ṣùgbọ́n nígbà tá a sọ fún Ẹ́sítérì ní rárá o. Jẹ́jẹ́ mi ni o, ipò tí mo wà ẹ jẹ́ kí n máa gbádùn ẹ̀ díẹ̀díẹ̀ o, ayaba ni mí o. Mi ì ṣe aya gbogbo ìlú o. Mi ò ń ṣolùgbàlà ìlú o. Ẹ jẹ́ kí gbogbo nǹkan tó lùgbàlà wọn lọ o. Mọ́dékáì bá ránṣẹ́ padà fún. Nínú ìwé Ẹ́sítérì orí 4, ẹsẹ̀ 12 títí dé 14, àbí ẹsẹ̀ 12 títí dé 17. A lè má ka gbogbo ẹ̀ tán. Ó nígbà tí a sọ̀rọ̀ Ẹ́sítérì fún Mọ́dékáì, nígbà náà ni Mọ́dékáì sọ kí a dá Ẹ́sítérì lóhùn pé má ṣe rò nínú ara rẹ pé nítorí pé ìwọ wà ní ilé ọba, ìwọ nìkan là láàrin gbogbo àwọn Júù. Má ṣe rò nínú ara rẹ pé ìwọ wà ní ilé ọba, ìwọ nìkan là láàrin gbogbo àwọn Júù. Nítorí bí ìwọ bá dákẹ́ ní àkókò yìí, ìrànlọ́wọ́ àti ìtúsílẹ̀ fún àwọn Júù yóò dìde láti ibòmíràn. Ṣùgbọ́n ìwọ àti àwọn ìdílé bàbá rẹ yóò ṣègbé. Ta ni ó mọ̀ wípé nítorí irú àkókò yìí ni ó ṣe wà ní ipò àyàbá? Mọ́dékáì ránṣẹ́ fún un pé ó ti dá o. Ṣé bó ti lóun ní ìrànlọ́wọ́ tó lè ṣe fún wa? Wípé òkú mọ̀ pé bí ikú ń pa lọ́tùn bó ń pa lósì. Bámúbámú làwa yó ni. Àwọn ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ó ti wò wípé ọkàn ẹ balẹ̀. Ó ti dà. Ṣùgbọ́n jẹ́ kó yé ẹ pé mọ́rọ̀pá àlàáfíà nìwọ náà wà o. Tó o bá kọ̀ tó ní kú àwọn Júù kan, tó ní bí ikú ń pa lọ́tùn bó ń pa lósì, kò ní dórí tiẹ̀ pé àlàáfíà nìwọ wà àti wọ àti ìdílé rẹ. Ó ti dà. Ọlọ́run á kúkú gbé ìrànwọ́ dìde láti bòmí. Dandan ni kí ìrànwọ́ dìde. Dandan ni kí ìrànwọ́ dìde. Ẹnìkan náà ni yóò dìde fún ìgbàlà wa. Ṣé o wàá mọ̀ wípé torí irú àkókò yìí kó o lè pa ọkàn mọ́ kó o lè jẹ́ ìrúbọ torí ìdí gan-an tí Ọlọ́run fi gbé ọ sípò ni. Má wò pé Ọlọ́run gbé ọ sípò nítorí pé kó o lè lówó lọ́wọ́, kó o lè jẹun, kó o lè ṣe ohun tó wù ẹ́, kó o ra mọ́tò, kó o kọ́lé, kó o rán àwọn ọmọ ẹ dáadáa. Ọlọ́run gbé ọ kalẹ̀ fún ìrúbọ fún àwọn míì ni. Ará nínú Olúwa, àǹfààní tọ́lọ́run fún ọ kò máa ń ṣe torí ti ẹnìkan. Kò máa ń ṣe torí ti ọmọ àtaya nìkan. Torí irú àkókò yìí ni wọ́n lè wá pa mí. Ṣé mi nìkan ni? Bẹ́ẹ̀ ni ìwọ nìkan ni sà. Jésù ni mo rán yín lọ láti lọ kórè. Ṣùgbọ́n ọ̀tọ̀ làwọn tó ṣiṣẹ́ tí wọ́n ṣe làálàá, èrè wọn lẹ́yìn jẹ. Ìdí nìyẹn tọ́lọ́run fi fún ọ láǹfààní ara. Ìdí tọ́lọ́run fi gbé ọ ga láàrin ọ̀pọ̀ ènìyàn. Ó ní kó lè jẹ́ ìrúbọ fún àwọn ẹlòmíì. Kò sí pé ká máa wá ráhùn rárá. Ohun tọ́lọ́run fún ọ, má sọ wípé ṣé mi nìkan ni? Ìwọ nìkan ni. Ìwọ nìkan lórí ìtùnú gbà.
kó o lè máa tu àwọn míì nínú tí wọ́n wà nínú ìdààmú, kó o lè jẹ́ ààbò, kó o lè jẹ́ ìbùkún fún wọn. Ìdí nìyẹn tọ́lọ́run fi fún ọ láǹfààní tó fún ọ. Ọlọ́run ó yẹ fún ẹnìkan kó kú kí gbogbo orílẹ̀-èdè má bàa ṣègbé. Ohun tí Káyáfà sọ fún àwọn tó ń gbèrò láti pa Jésù nìyẹn. Ó sì ń sọ láìmọ̀ wípé àsọtẹ́lẹ̀ ire ló ń sọ torí ikú Jésù. Ẹnìkan ní ìṣèlú nílùú fi ń dẹ̀rọ̀, kì í ṣe gbogbo èèyàn ní ìṣèlú lórí gbogbo ènìyàn. Ẹnìkan ní ìṣèlú lórí gbogbo ènìyàn. Bí ìlú bá sì ní ẹni ire, ìlú á wà lálàáfíà. Ará nínú Olúwa, àlàáfíà ojú rere, àǹfààní tọ́lọ́run fún wa kò kàn fún ọ lásán o. Ó ní ìdí tí Ọlọ́run fi fún ọ nírú àǹfààní náà. Ẹ́sítérì wò pé torí àtijẹ àti mu tòun kóun wà lálàáfíà òun lè wá kú. Nígbà tí Ẹ́sítérì wá gbọ́rọ̀ báyìí lọ́nà Mọ́dékáì tó jẹ́ bàbá rẹ̀, ó ní ẹ gbọ́, ọ̀yá àdúrà. Ẹ sọ fún gbogbo àwọn Júù ẹ máa gbàdúrà fún mi. Ohun tó bá béèrè nìyẹn ará. Ohun tó bá béèrè nìyẹn. Ó ní máa pariwo sí ìwọ nìkan ni. Ìwọ nìkan lọ́lọ́run fún láǹfààní. Ìwọ nìkan ló fún. Ó lè máa sọ pé wàhálà wọn pọ̀. Ìwọ náà ni wọ́n lè tọ̀ wá. Nígbà tí wàhálà ṣẹlẹ̀ nínú Ẹ́kísódù, táwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú, tó kùnkùn bá wà wájú tó go Fáráò ń bẹ lẹ́yìn. Mósè ni wọ́n kọjú sí, wọn á bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Kí ló dé tó kúkú kó fi wá sílẹ̀ ká kúkú ṣègbé? Ṣùgbọ́n Mósè jẹ́ ní ọ̀tọ̀, ó ti gbà látọ̀dọ̀ Ọlọ́run, ó lè fọkàn yín balẹ̀ ẹ ṣáàdúró jẹ́. Lénìí ẹ ó rí gbà lọ Ọlọ́run. Torí ẹ̀mí ẹ jẹ́ kí n sọ fún yín o, Ísírẹ́lì tẹ́ rí lẹ́yìn, ẹ ò ní rí wọn mọ́. Ó nìkan ló dúró. Ìgbà tí Mósè sì ṣetán láti kùn níwájú Ọlọ́run pé wàhálà ẹ̀ pọ̀, pé ẹ̀yin Ọlọ́run líle, Ọlọ́run ní pé o ò lè darí mọ́ o. O ò ní lè darí mọ́. Ará, ikú oníkú ló kù. Ìyà oníyà la ó jẹ. Ìdí sì ni wípé Ọlọ́run ti tu àwa nínú, Ọlọ́run ti gbé wa lékè ká lè jẹ́ ìbùkún fẹ́lòmíì. Ẹ má sọ wípé wọn ò mọ̀re. Ẹ má sọ wípé wọn ò mọ iye tó ń ṣe. Wọ́n mọ̀, wọ́n lè má ti lè dúpẹ́. Ṣùgbọ́n síbẹ̀, ẹ jẹ́ ó jẹ́ yé wa o pé àǹfààní tí Ọlọ́run fún ọ kì í ṣe torí ti ẹnìkan o, kì í ṣe torí ti ẹ àtàwọn ọmọ o, kì í ṣe torí pé kò lè ra gbogbo ilẹ̀ ẹbí tán, kò ṣe wípé kò lè ra gbogbo ilé ẹbí tán, kò ṣe wípé kò lè torí ẹ̀ jọba lórí wọn. Ìdí tí Ọlọ́run fi fún ọ láǹfààní, tó fi pè ọ ní ìránṣẹ́ Ọlọ́run, tó fi pè ẹ́ lólówó, tó fi pè ẹ́ lọ́lọ́rọ̀, tó fi dá ẹ yọ láàárín ọ̀pọ̀, òun ni kò lè jẹ́ ìtùnú fún àwọn ẹlòmíràn. Ẹ́sítérì, ntí Ẹ́sítérì ó máa béèrè báyìí ni pé ẹ máa gbàdúrà fún mi. Ẹ wọnú àwẹ̀. Ohun tá a bá ṣe nìyẹn o. Ará, bí ẹ̀kọ́ yìí ti ń tẹ̀síwájú, a máa bẹ Ọlọ́run pé kó jọ nínú àánú rẹ̀, kó jẹ́ kí ayé wa kó jẹ́ ìrúbọ rere fún àwọn ìran tó ń bọ̀. Kí ayé wa kó lè jẹ́ ìbùkún fún wọn. Pé làálàá wa ẹ̀, àwọn kan yóò jèrè ẹ̀. Rárá, ìdí tí mo fi ń ṣe làálàá ẹ̀ ni pé Olúwa kí àwọn kan kó lè rí ìtùnú. Bẹ́ẹ̀ ni yóò rí Ọlọ́run wa. Ẹ ó ràn wá lọ́wọ́. Ẹ ó jẹ́ kí ayé wa kó wà ní ipò tí ó jẹ́ ìbùkún fún àwọn ẹlòmíràn. Àwọn ni wáyé asán Ọlọ́run wa. Agbẹ́ngà nítorí pé ẹ ti gbọ́ Ọlọ́run wa. Ní orúkọ Jésù Kristi Olúwa ni a gbàdúrà. Àmín.